ojúlóge bí ṣe ń ṣe ọ́ ní tèmi náà. oníwà ti ṣe dákun má tẹ̀lé mi lọ Èkó ṣe lọ gbìyànjú. bí báwọn Yorùbá ló sọ pé gbígbì bá fọ kára wọn tẹ̀lé ajá àti kòlòkòlò rẹ̀ níjà rìn nílá nídàkọ jẹ́ má tẹ̀lé lè pọ̀. ìrèké má tẹ̀lé mi èmi náà lọ gbìyànjú ni sọ ọmọ pé kinní yìí lásán kò ṣeé sọ kó obìnrin yóò ṣe kéèyàn náà lówó lọ́wọ́ kémi náà lè máa tọ́ bàgbò kí n lè dán lókoòwò. ìwọ wo Kàsímù Adéòtí ó mú Bùrẹ́mà lu Èkó àwọn méjèèjì sì jọ sórí ire èmi náà ó sórí ire mọ́fẹ́ kú sí mi dákú. tẹ̀lé ọlọ. ayé mi sì ẹ̀ wọ́. èmi náà mi sì rẹ bí bá ti dé kò sí mọ rẹ̀ rọ ń mọ̀ pé ọ́ ní fojú rẹ̀ sọ́nà. yọ̀yà mi ìní bá nìkan kan jẹ lẹ́kọ̀ọ́ ìwọ nìkan náà mọ̀ jẹ. ìní gbàgbé rẹ̀. ọkọ̀ gàrí ní mọ̀ wọn. ọkọ̀ gàrí ní mọ̀ wọn. ọkọ̀ gàrí ní pọ̀. Ojúlóge. Omi jẹ́ ni máa wò yìí. Ta lù ọ́? Wo dákun. Ọlọ́run ní jáwọ́ ọ̀rọ̀ ẹ̀kún mọ́. Fún gbọ́. Lóòótọ́ ní ìsìn tí ń lò bí ọdún mẹ́wàá tí ìyá àti bàbá wa ti sílẹ̀ kí ìṣaṣọ bora. Nítorí ìrántí lòkú sì fi ní sáré. Ṣé kèsì pé ó ti lójú eré wọn? Tó bá sì wá lójú eré náà ó dáa. Àmọ́ kì í wá àṣepẹ́kúnlẹ̀ ẹ̀kọ́ máa fi rántí wọn lónìí. Àdúà. Ṣọ́ngbọ́n mi, àdúà gidi lèèyàn máa fi ràn òkú ọ̀ràn lọ́wọ́. Fílàní àbí kí ni ń gbọ́? ọkùnrin mi dọ́là ní sàwánù ìlú yọ. Ṣé torí ọkùnrin ló fi ń ká gọ́ngọ́ bí adìẹ tó bọ́nú omi? Torí ọkùnrin ó ṣe kọ́kọ́ yan iṣẹ́ kó tó yàn fẹ́. Lóòótọ́ wọn lásùn kàkà ìgbọ̀fẹ́ àmọ́ kásùn kàkà náà kan rẹ́ tí pé díẹ̀ pẹ́ tí fi dáwọ́ ọ̀sáré mi báyìí. Ṣé gbà tèmi ò lówó lọ́wọ́ ìníyàwó tèmi lọ́kẹ́rù lọ́họ àtọ́rí di ọmọ mẹ́fà ṣé láàjìn ìdọ́sìnì ọjà kékeré náà ọmọ bí nígbà tóun ò ṣiṣẹ́ táwọ̀ tèmi náà ò sì kájú lù ní ìwà nífẹ̀ẹ́ kí tọ̀dọ̀ tiẹ̀ kọ́ tó dàbí tèmi o dákun torí Ọlọ́run iṣẹ́ tó bá ṣe ìní kọ́ yẹn láàyò torí lọ́kàn náà ayé o ìní o sì mójútó àtẹ́lẹwọ́ yẹn tán yẹn jẹ ẹ ọ̀ya má sọ fún mọ́ dákun torí Ọlọ́run dákun ọbẹ̀ dákun ọ̀ya jà lọ kálọ má fọkún mọ́ o àtẹ́lẹwọ́ yẹn tán yẹn jẹ o iṣẹ́ ọwọ́ tiẹ̀ ìní kò mójútó dákun torí Ojúlóge arala ojúlóge. Oríje burú ni. Ẹ máa ń wọ́n mi ọ̀gá tó ní ọ̀nà. Ìṣọwọ́ ọmọ fẹ́ kí ni? Orí ẹ̀ bá onímọ̀ wọ́wọ́ yìí sọ́kọ́ ọmọ fẹ́. Fagídí jà orí burú ọ̀run ni. Ẹ bá ṣe ní bí olóòsì. Ẹ tún fagì sí. Ayé yìí bàjẹ́ wèrè tó ti wọ gáàgá kì. Olóòsì. Ọmọ fẹ́ kàn ní olóbùkú. Ẹ wọ́wọ́ wèrè. Ọ̀gá bá. Ẹ fagí. Ọ̀pá. Ẹ tọ́ bá ìgbé lọ ayé yìí bàjẹ́ o. Ẹ má pinnu. Ẹ padà dá o. Ọ̀pá. Ẹ má pẹ́
ò sí. ẹ máa fà á ní kò ní tóbi lọ́wọ́. kí ló dé èwo tẹ pé. ṣé ẹ rí i pé olórí burúkú máa ṣàǹfààní lẹ́yìn èèyàn yìí. ṣé kọ́ mọ́ sọ̀rọ̀ ni. ọ̀gá ṣé ojú yín fọ́ ni àbí ti yín di nígbà tí wọ́n wáyé yín àyín tí wọ́n ṣàlàyé fún mi pé ẹni tó kú o àràrà ni o tẹ́ wá lọ kẹ́ kó sí gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí. ẹ̀bá máma àti ṣe pé èwo ń tẹ pé tẹ́ ń sẹ́ ẹ ti ń pariwo ẹ ń pariwo ẹ ń ṣe pé sẹ́yìn ọmọ yìí pé gbogbo apáráláyé ẹsẹ̀ mẹ́fà ni ẹsẹ̀ mẹ́fà kálukú ó lò àti dọ̀gìnìdọ́rọ́ ni o àti kùkùté ni o bí ẹ bá ti gbé yẹn nu kó sí ẹsẹ̀ mẹ́fà ni ó lò ṣe wá rí ẹ àtẹfẹ́ gbénu kó sí ẹ lọ gbé ibẹ̀ bọ́ bá ti wọnú sáré tán yóò gùn sí. mo ṣe gbà pé ẹ ní làákàyè. kápẹ́ ò ní làákàyè orí ẹlẹ́ dàrú ni tí bá a fi paná sọ̀ gbọ́ lẹ́nu ẹni ó bàjẹ́. ò tó bẹ́ẹ̀ mẹ́tàlẹ́ ò tó bẹ́ẹ̀. bàbá rẹ̀ ló ń bú àbí. bẹ́ẹ̀ni. dáadáa olè jọ lábúrò tó ń bójú ó ń bú bàbá rẹ̀. ṣé ojú tiẹ̀ fọ́ ni ọ̀wá ní làákàyè lóòótọ́ n kò tí ń dá ilé ìlóhùn ò ní làákàyè wọ́n ní ẹni tó kú èèyàn kúkúrú ni ọwọ́ lọ kàn pósí gbọ̀rọ̀gbọ̀rọ̀ ọwọ́ à ń jẹ́ kó yẹ mi pé tí wọ́n bá gbé ara dé nu pósí yóò máa gùn sí i ti rírú ẹ̀ rí kò sì ṣe kọ̀tà ìṣe. mọ́ àbọ̀ wá. ẹbí ká ẹbẹ wọ́n yẹ gbàgbọ́ lẹ́fẹ́ fẹ́. káfíńtà ọlọ́run ajé ó ti sùn. ẹ̀yin tó ni. àwa ni báwo. kí ló dé. bàbá iṣẹ́ la mú wá fún yín. iṣẹ́ bò. bẹ́ẹ̀ ni bàbá wa ló kù a sì gbọ́dọ̀ sìnkú ẹ̀ láago mẹ́rin gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn wa òun la ní àwọn àbáyé fún kẹ̀bá wa kan kó sí lọ́ba tán. láyé nǹkan kó sí òfò èmi ò ní kúkú kan àfi yíyẹ o láyé ẹ gbàgbé ẹ ó sì jẹ́ mi ni ó sì jẹ́ mi lẹ́tún àbá ó sì jẹ́ mi torí ọlọ́run. bàbá ẹ má jókòó bàbá wa rárẹ. ibi wa ni kémi ọ̀rá rè ní kémi ọwọ́ ọ̀nù sáré ìsájú ọba yín láì kò sí tọ́jọ́ ẹ̀yọ́ mi dá. ọ̀gá ọ̀dẹ́pọ̀. ẹ bọ́ sí ẹ wò ẹ lórí palẹ̀mọ́ àti close lónìí ilé yá. ọ̀gá aago kan má ṣe kọjá ni. mọ́mọ́. ọ̀gá bóyá kẹ́ ẹ wọn inú àpọ̀ wọn yín ọdún òtí yìí lọ. àbórí yín burú ni mo láti àti ẹ̀ close àti strike yín máa kéde ọjọ́ ìwọlé tó bá dọjọ́ wájú ṣe gbọ́ ire o. kí ló ṣe bàbá yìí ìjẹ́ lẹ́gàá ìbò iṣẹ́ ajé la gbé fún wọn wọ́n kò wọ̀ kí kápẹ́tà rẹ̀ ọba ṣe káwá kápẹ́tà rẹ̀. wọ́n ti lù pa àrègùn sílẹ̀ àrègùn sílẹ̀. dákun ọmọ ní sórí ibù sílò ni mo ránṣẹ́ látàárọ̀ pé kọ́ bá ń ra gàárì wá ọjọ́ mọ̀ pé ìrìn sílò látàárọ̀. ayọ́mẹyẹ ẹran gàárì wọ́n fẹ́ẹ́ dé. sílò látàárọ̀ tí mo ti rán gàárì o sì lọ fámíà. èmi ò rí ọ̀rọ̀ ìyá tábàtà wo tẹ́ ní lọ. ọ padà lọ. èwo làbùrọ̀ padà lọ mo lé mi ò rí ẹ wá ní kí n lọ òwò náà ìgbà kó wà lọ. kí sínú rẹ lọ ra gàárì wá. níbo ló ti sínú mi. wo kó gbé gbogbo ẹnu rẹ dà sọ. ẹ̀sùn tọrọ tẹ fẹ́ sọ jàre. ìwọ náà jẹ́ rí wí o. wo sílí ọ̀rẹ́ mi o. lọ́nà wo. ó dé láago méjì àárọ̀ ìwọ dé láago méjì ọ̀sán kó o wá gàárì lọ fún mi nísìn tó o bá rí ní ọjà aba kó o lọ sí ọjà àgbẹ̀ṣẹ̀ ó rí gàrí mẹ́ àbí tó ní ẹ bá fẹ́ burú bí eku ti lé wèrè lọ tó o bá rà ńlọ ọyọnu àwọ ni àbórí ẹ burú bí eku ti lé wèrè. ọ̀gá mi àwọn Atoribewu ní kí yín èmi mò ń jí yín ọ̀gá. ọ̀gá ẹ sábẹ̀rẹ̀ kẹ́ ẹ máa ṣe ìrànlá lójú oorun. kí ló dé gan. etí ọ̀sẹ̀lẹ̀ ní sún ṣọ́ọ̀bù wa yìí ní ti ń ṣẹlẹ̀ ilẹ̀ yín náà sún yìí tẹ́ ẹ forí rọ́gì ìgbàgbé ẹ̀yin náà wò látàárọ̀ àti ẹ̀wà náà tí ó béèrè pé kílẹ̀ ń tà ń bẹ̀ ń wo kílẹ̀ ń tà ń bẹ̀ ń wo gbogbo ẹ̀ ṣàdàkẹ́ lọ lóbi ìnáwó òde fèrè. ṣé èsè pé nǹkan kan ń bẹ lára rẹ nígbà téèyàn bá wà nú ẹ̀mí téèyàn bá ní inspiration kan wọ́n wà bẹ̀rẹ̀ rábaràbà ọ̀rọ̀ tí ò dá lẹ́nu bẹ́ẹ̀ náà lọ sọ pé mi forí rọgì ìgbàgbé bí iṣẹ́ bá sú ọ gbọ́dọ̀ gbálé yín lọ ni kó dáadáa dé fún iwájú mi jọ. ṣe sọ yín náà mo wò kó jẹ́ wọ́n bá yẹ kí n sùn jù ẹjẹ́ wà nǹkan ṣe sí àrí kan. ẹ máa rárá o. gàmẹ́kò. àbá àtọ̀rọ̀ ìjòkù. ẹ dákun ọ̀rẹ́ wa. ẹ jọ ìpàdé Àgbẹ̀kọ̀yà mú un lọ
ọjọ́ sì ti wọnú mo wá ní pé kí n tètè yára débẹ̀ àmọ́ tí n bá ti rìn súkẹ́súkẹ́ díẹ̀ kí ní chain kẹ̀kẹ́ mi ń yọ mo wá ní bóyá kẹ́ bá mi yẹ kí ní sọ́kẹ́tì ẹ̀ wò. sọ́kẹ́tì kẹ̀kẹ́ ṣé kẹ̀kẹ́ tó gbé wẹ̀ orírù rẹ̀ ní àìṣerú kẹ̀kẹ́ yìí ni mọ́sẹ́ẹ̀nì gúngún làwa ń tó ń ṣe. àti kẹ̀kẹ́ àti mọ́sẹ́ẹ̀nì nǹkan náà jọ ni hàn. àwa yìí ṣe. gbogbo ẹ̀ làwa tó ń ṣe ń bì àti spọ́ọ̀kù o àti táìmì o gbogbo ẹ̀ làwa tó ń ṣe kò sì sí tẹ̀ tó ń ṣe kódà kan bẹ́ẹ̀ gan bá yọnu tí bọ́jọ̀ ti ọrùn ẹsẹ̀ ẹyin tó yọ àbá yín tó ń ṣe kò sí tẹ̀ tó ń ṣe ọ̀gá kan kún lọ́ọ̀dẹ. Atoribewu ṣé ọpọlọ ọmọ dùn ọ ọ̀rẹ́ ọ díẹ̀ ni bí ọba rẹ ọ ò ní máa sọsọkúsọ tó ń sọ lẹ́nu mọlá ètò nǹkan ṣe wàá sọ pé àwa ń sí kóòkù kan náà ni ṣé kẹ̀kẹ́ gbogbo yìí kò yàtọ̀ fún mọ́sínì ni wo arákùnrin bọ́tà èso oúnjẹ ọ̀bọ gbé kẹ̀kẹ́ rẹ máa lọ sẹ́ńbòmí àìṣe kẹ̀kẹ́ ní. ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ní agbègbè ibo mo tún ti lè rí mẹkáníìkì mi kó tiẹ̀ bá mi ṣe kí n má bàa fàṣẹ lọ bí mò ń lọ. ọmọ tó ṣẹlẹ̀ ọ̀gá wa ní ìtún bá ṣekú rẹ̀ dá lẹ́gbọ̀n sí ìṣe tó ti yọ tó o bá wá rìn ìṣàlẹ̀ tó o ní ìṣàlẹ̀ díẹ̀ bí ṣọ́ọ̀bù kẹfà ṣó ti yọ níbi apá ọ̀tún kẹsẹ́ kó o béèrè bàbá ogo schmidt lẹ́gbẹ̀ẹ́ ni ẹ wà ibẹ̀ ni gbogbo ọ̀gá ó yẹ ká fi gbogbo ẹ̀ yíwọ́ padà náà ni o báṣíkù ṣe báṣíkù bàbá ṣe lẹ́yìn oláàrọ̀ owó. wọ́n wájú mi wá bíbà. ọ̀yọ́ sípánà àti ọlọ́mọ bá tù bó sì tẹ̀lé lọ́nìí. ojúlóge. ṣé wọ́n ti sọ ọjà yín fún yín tán? ìwọ Fadékẹ́ ọjà ẹgbẹ̀rún kan níbẹ̀ lórí ìjẹ Àníkẹ́ ọjà tí ń bẹ lórí tiẹ̀ àpò 4 ni o Ṣàléwá ọjà àpò 3 níbẹ̀ lórí rẹ̀ ṣé wàá rí wo Ojúlóge ìyá wa ṣé wàá rọjà tiẹ̀ ẹgbẹ̀rún kan àbọ̀ ni o ó yá kẹ́ wá kiri lọ ajé o. Rúbínú bẹ̀jẹ̀ rẹ̀ tó máa lójú ébà rọra tó máa bẹ̀rẹ̀ tó yẹ gbèsè. ẹ mọ́ lo mọ́límọ́ta o ìgbà lásán ni ẹ mú wálé. Bájú méjì bẹ̀jẹ̀ rẹ̀ tó máa lójú ébà. owó lẹ́ẹ̀ma o. Ojúlóge arẹlá ìgbà lásán ni ẹ mú wálé. ojúlóge ni alájẹ. òhò ó fi gbogbo ara ṣe kékeré ajé o ọ̀la ń bí wọn nínú ó fi gbogbo ara ṣe kékeré ajé o Ojúlóge o ọ̀la ń bí wọn nínú ojúlóge arẹlá ojúlóge arẹlá ojúlóge ojúlóge ẹ̀yin mò ń lé bọ̀ látàárọ̀ bá mi yẹn gbóúnjẹ wá ń lé. lónú tó yìí kí ló dé. ọmọ tó dára ní ọ̀pára rẹ̀ o ojúlóge. ilé fẹ́ láyé ó ti fẹ́ràn owó jù èmi gan fúnra mi gé ló mú lójú sẹ́kọ̀ọ́ tó ti wọ́n wá báyìí ní mọ̀ kó lórí omi àárọ̀ Ojúlóge ẹlẹ́ ẹ̀wọ̀ ọjà. Ṣé ń gbé wá ni? ẹ̀rọ ẹ̀ mọ̀ gbé wá o. Àjẹ́ wà. ṣé torí owó lọ sọ pé ọ̀fẹ́. torí ẹ̀ ní ó tó torí ṣé ó tó torí lo èmi fúnra mi gé lórí owó tí mò ń rí lójú sẹ́kọ̀ọ́ tí wọ́n á rí tó wá mọ̀ kó lórí obì ọba gbé wọ̀. Alamu. wáyé wá. tẹ́lẹ̀ lọ́bù. mo fẹ́ fẹ́ ọ̀fẹ́ fẹ́ Ojúlóge. kíní kan ló wá ba Àjàó jẹ́ apá rẹ̀ jù jẹ́ lọ. ìwọ̀n mọ bí wọ́n ṣe bá a sọ̀rọ̀. ẹ mọ lè lọ ó sì pé Ojúlóge o lẹ́wọ́ jọdún ọmọ fẹ́ fẹ́ o yóò sì mọ tẹ̀lé ọ. mo ní wọn mọ bí wọ́n ṣe bá yẹn sọ̀rọ̀ ó ní lọ bá. bọ́ọ̀sì bá sọ̀rọ̀ eyín ó lè iṣẹ́ ọ̀rẹ́ mi ni kò ní iṣẹ́ méjì. mo ń pè é mọ́ sí ọ̀nà mo kulẹ̀ ti gbọ́ báyìí mi náà sọ̀rọ̀ fún ara mi. ṣùgbọ́n sórí. If you're dead, the world will move on.
tó débi gan bí mo ṣe wà yìí mo sì kí o ara mi ò yá láti lè jọ bẹ́ẹ̀ n ò sì lè jẹun. When he says double, those who know him will lie down flat.